left direction. Then these are the toilet doors and the American panel. Six in my block here. Gbénga ọkọ kí ló máa pè náà àná sójà. Ẹ bá yín gbé. Moráyé ilé ayé lè moráyé àkàmàrà ayé tó tó. Ìsọ̀wọ́ ilégbè lẹ́yìn o. Ìsọ̀wọ́ ilégbè lẹ́yìn mo fẹ́ kẹ́ ṣàlàyé ó kàn pé láyé ẹni tó rí wù. Ẹ máa wọlé ńlẹ̀ straight ni, ẹ máa yọ pákó fún. Àwọn gangan ló yẹ kó wà bọ̀ èmi kọ́ tẹ̀lé wọn wá pé kí nǹkan máa fẹ́ mójútó iṣẹ́ dé sáìtì ni èmi fẹ́ fi ṣọ́ọ̀bù dẹ́ ń gbà rẹ̀ nà.